bọ́dún bá bá ní láyé ọpẹ́ là á dá àwa ò rò ń fáyọ̀ bí ò sọ pé àkàlàmọ̀gbò kì í pọdún jẹ. Elder Ọlábísí Adédìran ọkọ díkínẹ́ẹ̀sì Mojísọ́lá abáyín yọ̀ fún ọjọ́ ìbí tọdún yìí. ọmọ ìyá àdúrà alágbo nílùú Ìníṣà aṣòdedẹ̀rọ aláàánú mẹ̀kúnnù. Ọlábísí Opomulero mọjà lẹ́kàn abímbéṣu ará àlí ọ̀yún. ọmọ òpó kọrọbìtì ọmọ òpó kọrọbìtì ọmọ òpó rọ́ṣọ òpó gbàjá òpó kàn dúdú níwájú ọba. ó káwọ́ lérí ó ń sunkún ó lóun ò rí èèyàn tí ó jogún bàbá òun. ń bẹ́yìn lọ́mọ rírí tí máa sọ ọ́ wọ mi. bí ò sí aṣọ bí ò sí ìlẹ̀kẹ̀ onírúurú ìdílà àbá máa rí bíi kókó bíi èwo bíi sùkù bíi àgbáàrín. ọmọ ẹlòmíì bá bọ́ra á lé àjọbọ kódà òmíì bá bọ́ra á lé àdàbí ìmọ̀dò. Opomulero bá bọ́ra á lé a sì dàbí ọmọ tuntun nílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ òpó tí ò gbọ́rọ̀ wọ́n ní afẹnu ẹgúngi igi tí ò gbọ́rọ̀ wọ́n ní akànnínà iná tí ò gbọ́rọ̀ wọ́n ní abomipa omi tí ò gbọ́rọ̀ wọ́n ní àfipọ́tí líle ọtí líle tí ò gbọ́rọ̀ wọ́n ní afọmọ líle mu ọmọ líle tí ò gbọ́rọ̀ wọ́n ní aràn lóògùn. ó dá o tàwa ní òmùtí líle ọ̀hún nílé bàbá tó bí yín lọ́mọ. àfọ̀njá tí òmùtí ọ̀hún bẹ nílé Ìlọrin. ogun náà làfọ̀njá lọ tí ò padà wálé mọ́. àlẹ́yìn lọ́mọ òpó rọ́ṣọ òpó gbàjá òpó kan dúdú nínú aṣọ káwọ́ lérí oṣù. ó lóun ò ré èèyàn tí ó jogún òun. òpó dẹ̀ léṣu òró ńlóòótọ́ èṣù fòkò olóore jẹ. èṣù fọwọ́ àgbàlagbà tó ń lagi èṣù mọ̀ mí èṣù òjòkó tèmi oko olóko lè súnmú jẹ. nbígbà tó da lákọ̀ọ́kọ́ mi nílé bàbá tó bí yín lọ́mọ tí mo dáko lálẹ́ ọ̀yún èṣù mú mi lóko jẹ mo kẹ́jọ́ mi rọ̀ yọ́ ọlé ọba olú ọ̀yọ́ lẹ́jọ́ mi ẹ̀bí nígbò tó dé lẹ́ẹ̀kejì mi ẹ̀wẹ̀ tí mo dáko lálẹ́ ọ̀yún èṣù tún mú mi lóko jẹ mo bá tó kọ́jọ́ mi rọ̀ yọ́ ọlé ọba olú ọ̀yọ́ tó lẹ́jọ́ mi ẹ̀bí nígbà tó dé lẹ́ẹ̀kẹta mi ẹ̀wẹ̀wẹ̀ mo tó dáko lálẹ́ ọ̀yún èṣù tún mú mi lóko jẹ mo tó kẹ́jọ́ mi rọ̀ yọ́ ọlé ọba olú ọ̀yọ́ bá wí pé sùn ò jẹ̀bi torí sùn ò lóko èṣù ò lódò oko ẹni bá rí lè sùn mú jẹ. Ọlábísí ọmọ Adédìran aṣoore fúnni má wo bẹ̀ aṣàánú ẹni má ṣìrègùn. bàbá Adérónkẹ́ bàbá Adéjọkẹ́ bàbá Adébísí bàbá Adébánkẹ́ ọmọ ìyá àdúrà alágbo nílùú Ìníṣà. ó di tààràtà nílé yèyé tó bí ọlọ́mọ ẹ̀sà ògbé ará ògbójò ẹ̀sà ògbé ará òdi ògbólúkẹ́ ọmọ asúnké bí ẹni súnmọ́ ẹ̀sà ògbé mo ní ẹ má fòde mi sàrìn kan ọ̀jẹ̀. ẹ̀yin lọ́mọ asúnké bí ẹni súnmọ́ ológbòjò ọmọ oníkúkúsù wọ ẹ̀yin lọ́mọ ojú akùmọ̀rọ̀ ẹ̀yin lọ́mọ akúdárò àgọ̀ ẹ̀yin lọ́mọ onígboro ọjà sọkùnrin gẹ̀gẹ̀gẹ̀ atọ́tọ́ ní kìgbòjò apàlùkà ní kìlò nínú ilé àwọn bàbá ẹ̀yin àní atọ́tọ́ ní kìgbòjò apàlùkà ní kìlò kò kúrú kò ga kò bẹ̀rẹ̀ ló fi mú gbólóǹdí gàgá mọ́ni ta ni ó wàá bá mi lọ́gbọ̀jọ̀ tó bá dọ̀la. ẹ̀yin lọ́mọ láwarí kan lọ́jà àpòpọ̀ ọlá ọmọ àríkóso àká méjì ògbè lójú ọpọ́n ògbè agbálámọ̀ yìí mọ̀ gbá ògbè agbálámọ̀ kì í mà wo ògbè alámọ̀ wọn yìí mọ̀ kòkò ògbè alámọ̀ ní mọ̀ gbé bàbá yín ní morí ilé bàbá yín ní torí ẹni mọ ẹ̀dá mi ò gbó ó yẹ ẹ tó mi lórí mọ ẹ̀dá mi ò gbọ̀gọ̀rọ̀ ó yá ẹ kì mí birikiti ká ẹ kúkú lọ rèé gbé mi bàgbó mo pé tinú àgbo ògbà mi mọ́ orí ọ̀sán ìní ẹ gbé mi lọ ẹ má wàá gbé mi lórí ọ̀sán yìí lásán kíní kan ń bẹ lórí ọ̀sán yìí bàbá yín gbogbo ẹ pátápátá ni ẹ gbé fún mi kí n máa gbé lọ òjò àìsí ọmọ àwọ̀lẹ́ sí òjò tìgbàlẹ̀sẹ̀ ti gbọ́rọ̀sẹ́ nínú ilé àwọn bàbá yín egúngún tó bá ti gbàlẹ̀sẹ̀ ara rẹ̀ kìkì aṣọ èyí tó bá ti gbọ́rọ̀sẹ́ ara rẹ̀ á jẹ́ kìkì ìmọ̀ láǹgaran egúngún mi wá ti gbàlẹ̀sẹ̀ ara rẹ̀ wá jẹ́ kìkì aṣọ ẹ wá aṣọ egúngún bó ṣe lu mọ́ wọn lára bí ajere ìwọ ọ̀jẹ̀ èmi ọ̀jẹ̀ náà ló dà wá papọ̀ láfijọ́ ń jẹ́lé eégún ìyàwó ọ̀jẹ̀ kò ní wọ̀jẹ̀ láwòfin ẹ sọ fọ́yàròǹgbé kó padà lẹ́yìn ọlọ́ya ẹ̀sà ògbé ológbòjò sọ́bọ́yọkẹ́ ọmọ oníkẹ́ bọ́lùmọ́ ẹ̀sà ògbé mo ní kẹ́ ẹ má fòde mi sàrìn kan ọ̀jẹ̀ iwájú ológbòjò igba egúngún ẹ̀yìn ológbòjò igba egúngún ọ̀tún ológbòjò igba egúngún òsì ológbòjò igba egúngún mo wọ̀ tún mo wò sí mo rí bí wọ́n kẹgbẹ̀rún egúngún sí ẹ̀dà Ọlábísí Adédìran ọkọ̀ díkínẹ́ẹ̀sì Mojísọ́lá olúwa ṣe ń fìyìn fọ́lúwa lónìí kí n mọ̀ pé ẹ sọdún èyí ẹ ṣe tẹ̀mí ó ti ń dán fún yín ó ti ń dùn kò ní korò láṣẹ Èdùmàrè àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí. ọlọ́jọ́ bí ẹni ẹ á ṣe púpọ̀ ẹ̀sọ́ máa jó ìjó ní nǹkan ọlọ́jọ́ bí máa fẹsẹ̀ nìkan kan ẹ̀sọ́ máa jó.